no police, no soldier, no babalawo. My God. No busy. No busy. Anything. It is God that's given me. Therefore, I want to thank you all for the love you have for me. If you think you are fighting me, I'm fighting you. I don't fight you, I don't know about that. But if I'm fighting you, just tell me. I cannot, most grievances in me from morning till night. I cannot sleep with it. It will not allow me to sleep. Why should I do? Keeping such a thing. I wish you to forgive me so that all of you will become very, very peaceful in anything you do. So I thank you for the love you have for me. To come, I'm happy to see you, and I welcome you heartedly. May God be with you all. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe kábíyèsí. Bí ìrìn àjò 50 ọdún ṣe bẹ̀rẹ̀ ní kábíyèsí ti kà fún wa lédè òyìnbó lẹ́sẹẹsẹ. Wọ́n sọ bí wọ́n ṣe bí wọn nílé ọba tí wọ́n jẹ́ ọmọ ọba láti píníṣín. Wọ́n sọ bí wọ́n ṣe dàgbà, bí ìrìn àjò náà ti ṣe ń lọ ní wẹ́rẹ́wẹ́rẹ́, bí wọ́n ti ṣe lọ léèwé. Wọ́n sọ ìrìn àjò 50 ọdún bí ìlú ìṣe wà ní aṣálẹ̀ kó tó di pé wọ́n dé. Nígbà tí wọ́n dé, àwọn làbá máa pè ní asọ̀lúdẹ̀rọ̀, asọ̀gbòdìlé. Wọ́n sọ gudugudu méje òun yàyà mẹ́fà tí wọ́n ṣe láti lè rí pé ohun amáyédẹrùn bí ọjà, ilé ìwé ìgbàlódé àti àwọn ohun amáyédùn ọlọ́kan-ò-jọ̀kan bó ṣe wọ inú ìlú ìwá nípa ṣíṣe akitiyan wọn. Wọ́n ṣàlàyé fún wa bí wọ́n ti ṣe jẹ́ olùkọ́ni. Olùkọ́ni ni wọ́n, iṣẹ́ olùkọ́ni ni wọ́n ṣe kó tó di wípé wọ́n dórí àpèrè yìí. Síwájú, bàbá ṣàlàyé pé àwọn jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ àlàáfíà púpọ̀. Torí náà, bẹ́ẹ̀ bá dé ẹnu ọ̀nà lé wọn, ẹ lè bá òǹdó tàbí àdá tàbí àwọn oníbodè kankan. Wọ́n sọ bí ó ṣe jẹ́ pé Ọlọ́run ni wọ́n fi ń ṣọ́ agbègbè wọn tó sì mú kí ìlú náà kó wà lálàáfíà. Bàbá sọ ló dùn mọ́ mi púpọ̀ pé láti ìgbà táwọn ti jọba kò sí ẹjọ́ nílùú yìí, bóyá ń fara ẹni ní fàákájà, èmi ilé ẹjọ́, ọ̀la ilé ọlọ́pàá, láti lè jẹ́ ká mọ̀ wípé bí olórí bá ti jẹ́ olùfẹ́ àlàáfíà, ó ti di dandan kí gbogbo ará yòókù náà kí wọ́n wà ní àlàáfíà. Wọ́n ṣàlàyé eléyìí fún wa. Wọ́n kí àwọn olórí wọn tí wọ́n tọ́jú wọn lóòrọ̀, lọ́sàn àti lálẹ́. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn dáradára. Inú kábíyèsí dùn wípé àwọn gba ẹ̀yin oníwèé ìròyìn lálejò. Wọ́n dẹ̀ sọ pé gẹ́gẹ́ bí ohun tá a ti gbọ́ látẹnu wọn lónìí, wọ́n fẹ́ káwa náà kọ́ ìṣe wọn kí a lè gbé lálàáfíà, kí àlàáfíà kó lè jẹ́ tiwa. Bí èèyàn bá wọ ọjọ́ orí kábíyèsí, bí èèyàn ò bá sí nínú Ọlọ́run, á mọ̀ wípé orí ọ̀fẹ́ Ọlọ́run òun náà ló ń gbé wọn ró. Òun ló lè fún wa ní ohun gbogbo tó a fẹ́ nílé ayé yìí. Wọ́n dẹ̀ gbà ládùúrà pé àlàáfíà Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé. Àmín. Wọ́n fi lọ́kàn pàdé ẹ sọ̀rọ̀ tọ́rọ̀ pọ̀, ṣùgbọ́n ẹ dẹ̀ sọ pé ẹ ti ṣe olùkọ́ni rí. Yẹ nígbà tẹ́ ẹ ń ṣe olùkọ́ni sà, ìjọ máa ń ná àwọn ọmọléèwé tó bá ṣe. Torí ìjọba wa ń sọ ọ́n sí pé wọn ò gbọdọ̀ ná ọmọléèwé. Kábíyèsí ẹ má ní mọ ọjà àbàrà. Wọ́n ní tọ̀ nígbà tẹ́mi wà ní primary school. Wọ́n ní tọ̀ á dúró sí géètì. Tó bá léètì, á fún ẹlẹ́gbà. Ìyá kan dìde jọ́ kan, ó ní kí ló dé tẹ̀ ná ọmọ mi. Ó ní ẹ bá mú ìyá ìwà òun náà mo fẹ́ nà á lẹ́gbà. Ìyá bá sáré. Ǹjẹ́ wọ́n lè máa na àwọn ọmọléèwé tó bá ṣẹ̀ṣà? Kábíyèsí o. I think we should all ask the necessary questions before we get a response from Kabisi.
Yes, you. My name is Jennifer, was from Sky Newspaper. Obviously, you have spoken very, very well. And I want to know, can you please tell us a little bit about your educational background? That's number one. Then another thing is this, sir. You have done a lot of things within these 50 years on the show. Other years are still coming. What do you intend to do more? What is that thing in your mind that I say, I'm a fulfilled man, but I still have some things I want to do? What is that thing that you think your people need? You need them to be happy. That's another one. Then, can we please know the challenges you have been having since you became over of this community? Kábíyèsí o lẹ́ẹ̀kan sí orúkọ tèmi láìlẹ́kọ̀ọ́ láti ìwéèrè ìpele gbọ́ 50 ọdún kò ṣe kèrémí ọmọ tí wọ́n bá bí tó jẹ́ 50 ọdún náà ó ti di grandma àti grandpa mo wá fẹ́ wò pé ọmọ wò lè dá sí kábíyèsí sà tí ẹ fi fo awuyewuye àwọn oníwèé ìròyìn ìtòlú ìbò pè ní scandal fún odidi 50 ọdún tí a gbọ́ awuyewuye kankan pé ó wá gbọ́ bà mí rẹ̀ láàrin ọdún méjì ìwé ìròyìn àti fún ọmọ òwe ní dásísà kábíyèsí sà. Thank you very much. Kábíyèsí o Abdulwasiu Alẹ́ṣinlọ́yẹ reporting for ìjọba ìbílẹ̀ TV. Sir, when you are giving us your background and others, you don't mention anything about politics. Now, we all know in olden days that Ojo is for majority, but nowadays, these days, Ojo is now minority. Kábíyèsí, what are the mayor in putting place to bring back the lost glory to Ojo majority? Thank you so much. Kábíyèsí, sir. My question is 50 years on the throne, Kábíyèsí. Can you please explain to us in details the source of Ijanikin and what prompted the name Ijanikin itself? That's my question. Thank you, sir. Kábíyèsí sà, kádé pẹ́ lórí lẹ́ẹ̀kan sí sà, nígbà tá a pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba kó oúnjẹ kó pẹ́ sà. Kábíyèsí, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìgbà àwa ò máa ń fi bẹ́ẹ̀ jìnnà sí ọ̀dọ̀ yín ní orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ní ọ̀gbẹ́ni Akíndélé Ọlájídé Emmanuel láti iléeṣẹ́ ní ilẹ̀ Àwórì. Kábíyèsí, kí ni àjọṣepọ̀ tó wà láàárín ibẹ̀ ṣe jẹ́ lọ́balọ́ba yálà ní ìpínlẹ̀ Èkó ni tàbí ní ìpínlẹ̀ Ògùn ní gbogbo ibi tí ọba Àwórì tó dé sà? Kábíyèsí, my name is still Festus Babalola Akinrede, publisher of the newspaper. Mine is less of a question, but rather that of appreciation. When our president now was in office, the second term in office, the royal institution in this axis of Lagos State seemed to have lost its glamour. But for whatever God-given diplomatic standards, you were able to fill in the gap, and Ojo was properly represented at the state level. I know most of you know what I'm talking about. That was when we, the upcoming journalists of those days, started admiring you. I thank God for you, I thank God for your health, and I pray that same level of diplomacy stays with you. Thank you very much. I think that is about that concerning the questions. I think it's all right. So, ìbéèrè àkọ́kọ́ látọ̀dọ̀ ọ̀gbẹ́ni aláǹtí Badagry kọ́ ẹ̀. Kò ṣe ìbéèrè ẹ̀ dá látọ̀dọ̀ ẹ̀. Torí bó ṣe wò bí
mo kàwé ní Badagry ọ̀pọ̀rú wàhálà tó wà bẹ́ẹ̀ àti pé ṣe rí gbàtà gbọ́ wípé tí olùkọ́ ní bó bá na ọmọléèwé ó máa ń di wàhálà tí òbí ọmọ máa lọ fọlọ́pàá mú tíjà tàbí kankan. Ayé àtijọ́ tọ́mọ tó bá ṣe nǹkan tí ò dáa wọ́n máa nà án tó dẹ̀ ní ṣe nǹkan yẹn mọ́. Lákòókò tiwa wọ́n pe kíní kan ní yọ̀bẹ láti bí wá níbi ẹgbà ọmọ ọdún máa rí nǹkan bẹ́ẹ̀ tí ò ní bẹ̀rù láti máa rọra ṣe nǹkan tó ń ṣe. So ayò oúnjẹ kan na ọmọ léèwé ó kù díẹ̀ káàtó lórí àwọn ọmọ yóò gbọ́ràn nísìnyí òun làwọn ọmọ fi yọ wọ́n fi wọ́ọ̀sì wọ́n yà yàkuyà wọ́n ṣe títí tí wọ́n di bíi kí náà tẹ̀ ṣe bàbá tó fi ń para wọn gbogbo in court over everything. Tí ọmọ bá ṣe láyé àtijọ́ wọ́n á gbé bẹ́ẹ̀ sí síta báyìí wọ́n á lé ẹ̀ afúnlẹ́gbàá dé gbogbo ẹ̀ lọ́mọ. So by that ọ̀sáwà láàárín fún àwọn ọmọléèwé ṣùgbọ́n nísìnyí àwa náà ló bàá jẹ́ tó bá na ọmọ nísìnyí tó ń kọ́ lẹ́kọ̀ọ́ tó bá kígbe délé òbí ẹ̀ máa lọ mọ́lọ́pàá ó máa lọ mú olùkọ́ instead kó tó ń bá ọmọ yẹn wí kó lè yé ewu àti olùkọ́ ń fi nà wàá tó kékeré sílẹ̀ yìí ọmọ yẹn ò ní mọ̀ nǹkan kan kí ṣàṣà tó dáa bó ṣe wò mí báyìí mo ṣe tíṣà mo mọ ibi tán ti lè ran èèyàn tí ò ní dùn àbí tí ò ní mú wàhálà wá á dùn ṣùgbọ́n kò ní ṣe léṣe so torí náà kọ́ ẹgbẹ́ òrò pé ó bójúmu wípé wọ́n máa nà ọmọ níléèwé àná bàjẹ́ ní òdà ẹ̀tí ni wọ́n bá pé káfí kọ́yọ̀ káfí ẹgbẹ́ ẹrù bẹ̀yàn wọ́n bá ẹ̀ dá ọlọ́run náà máa fún gbogbo wa ṣe ọlọ́run àdẹ́bà gbọ́ àwọn ọmọ náà so ok ṣé rí èmi nípa ìwé tí mo kà ní òkàwé púpọ̀ àwọn òbí wa ò tẹ ẹ̀rọ kọ́ ọmọdé léwé dáadáa gbà yẹn bẹ̀tà wa struggle akàwé níwọ̀n bẹ́ẹ̀ tà lè kà iṣẹ́ apá wa nínú gbogbo igbó tẹ̀ kó láàyè kò síbi tí mi ò ti ṣẹ́nu ẹ̀ láti lè rówó kàwé bàbá mi ń ṣiṣẹ́ oko pẹ̀lú ọba tó jẹ́ nítorí pé kò sówó gbà yẹn àwa náà kọ à ń ṣiṣẹ́ oko à ń rí owó bẹ̀ ìkọ́ ara wa nílé ìwé ìyá mi ń wọn ẹni èmi náà ń wọn ẹni mo mọ ẹni hu dáadáa mo mọ̀ fi gbé mo mọ̀ ọ́ sí bẹ́ẹ̀ ni mo mọ ẹja gba mo máa bẹ̀rẹ̀ hu láti fi kàwé so mo ṣe gbogbo àwọn eléyìí inú mi dẹ̀ dùn pé mo dẹ̀ try ìlọsíwájú so ní Badagry gbogbo ibi tó dìbò ibo ni tàbí ṣiṣẹ́ àti gbogbo ibikíbi ibi tí bá dìde máa ń ṣiṣẹ́ mi láti lè rí pé wọ́n kàwé wọ́n ka modern school ní Badagry Methodist modern school mo lọ ọdún mẹ́ta bẹ́ẹ̀ gbàgbọ́ lè pass jáde tó bá mọ Badagry á mọ̀ ẹ́ pé ibi ọjà lọ́hùn nínú ìwé wà tẹ́lẹ̀ wọ́n tó wá kọ́ síbi iwájú stadium níbi gbogbo ẹ̀ láṣẹ tàbí lọ́gbọ́n láti ẹ̀ tó ń lọ
bàtà tẹ̀ ń ṣe bàbá iṣẹ́ olùkọ́ àìtẹ̀ ẹ̀sọ́ gbádùn mọ́ wa lára nítorí ìwé táwa kà ìwé tó lárinrin ni subject mẹ́jọ lójúmọ́ ọ̀làkì one èdè nísìnyí gbogbo nǹkan tá a ti kọ́ léwé kọjá gbogbo ló ń kọ́ ní yunifásitì nísìnyí kò sọ̀rọ̀ so nítorí náà kọ́ gbàtí mo wà ní tíjà wọ́n láti ṣe iṣẹ́ tíṣà fún kan bí ọdún mẹ́rìnlá tí mi ò tẹ̀ràn tí wọ́n ń lọ sí nìkan bẹ̀tì létà wọ́n fún ẹdùké kó tó fọ́dà wọ́n lọ sí teacher training grade 2 teacher training college nífàkọ́ ibẹ̀ yẹn gbàtí mo wà ń bẹ̀ yẹn dáàdì mi ti kú lórí oyè àwọn ìlú àti fámìlì dẹrùn wọn fẹ́ mú èèyàn sórí oyè so àwọn kan ronú kàn mí àwọn kan wọn fẹ́ ṣe tiwọn sẹ́wọ̀n pé nílò oyè wọ́n fẹ́ wà but fortunately for me nígbà táwọn ṣe lè ṣe bọ̀ títí èmi ni gọ́ọ̀mẹ̀ntì fọwọ́ kún tó fọ lógún gbàtà àwọn aráàlú ti mórúkọ mi lọ àwọn afọbajẹ ti mórúkọ mi lọ everything so gọ́ọ̀mẹ̀ntì wọ́n appoint me that was about December 14, 1973 so bẹ́ẹ̀ gba láti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọba gbàtà àdẹ̀tí dọba kí la tó ń wá kí ni ta tó ń wá lọ káàkiri so torí náà kọ́ bí ìrìnàjò yẹn náà ṣe pọ̀ nìyẹn láti olùkọ́ ní ọmọ bí ọdún mẹ́rìnlá láti fún ṣẹ̀ṣẹ̀ wá di ọba ìlú Ijanikin náà àti lo 50 years nísìnyí àyíká tó ń dòdò bẹ́ẹ̀ lọ lágbára so bí ìyẹn ti jẹ́ bẹ́ẹ̀ nìyẹn ò ṣe ṣẹ́ni bí mo ṣe. Life of any man goes a long way. Now when I'm talking of 50 years on the seat goes a long way. And looking at even we, the young generation, how many of us have been up to this city? Now it not goes a long way. It's a real privilege to be part of that celebration. And that's what we are trying to be part of this celebration. Well, like I said earlier, our royal father has been always we want to use the opportunity to celebrate him and to showcase what he has achieved. And that's why we're here today. Well, we started today. It's going to be 2 weeks. 2 weeks long activities, and like we started today with the Bedu drums activities. The KBC has visited the traditional palace community early in the morning, and that's where the Bedu drums took place. And here we are having the press briefing to tell the world what we intend to achieve with this celebration. And by tomorrow, the chiefs and baales in this kingdom will come into the palace to pay homage to Kabi. And on Wednesday, we're going to have a games day. Where people in the community, both old and young, comes around to play games, traditional games like Ayu, Ludo, and the rest like that. And gifts have been reserved by KBC for those that will come for this celebration. And on Thursday is our day to celebrate our market.
the market